1966 ẹ̀yọ̀ náà 1976 ọdún méjì 7 kg ó sọ yé jìnnà ìkan in the 60s ìkan èdè in the 70s ìgbà tó dé Haiti àwọn ọ̀dà àwọn bàbá wa mọ́jọ́ ìwọ̀n àwọn ìgbésọ̀kúrò ìjayà ọlọ́pàá kẹwọ̀n àbúkọ lórúkọ bá àwọn sábẹ̀ lòjó àwọn tó wà ní kàtíkórì 80s bàbá wà láìjẹ́ ìgbésọ̀ ayọ́làwà gbogbo ọ̀tọ̀wọ̀ ẹbá gbọ́ báyọ̀làwà àwọn ìjọba mi nìyẹn wọ́n máa ń sùgbà fún àwọn kọlà nígbàtà gbogbo orí kọlà mọ́ orí òfin kọlà so àwọn ẹgbẹ́ mi náà ìdí ìsìnà náà wà nígbà tó wá ní 90 àwọ̀dá àbẹ̀wò kádà lórí olùgbàgbọ́ sáà fún bá kàkí òkè olóyè ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ àtàlà wọn ní ẹgbẹ́ ìwòjọ́ ẹ̀wọ̀n agbàgbọ́ sí ìlẹ́gbẹ̀ẹ́ 2000 àwọn pàdé rájí àǹkó ojú wa lọ bẹ́ẹ̀ tàbí wá ká 119 àdúgbẹ́ pẹ́lọ́ tó gẹ́gẹ́ bí mo ti sọ Oyawoye wọ́n wáyé dáadáa wọ́n fàyé dáadáa wọ́n sì kú dáadáa ṣùgbọ́n mi ní sọ̀rọ̀ nípa nǹkan tán ṣe nípa kan ṣe nǹkan takuntakun lọ́fà ní o ní orílẹ̀-èdè wa ní o lágbàáyé ni èmi ò wá sọ èyà tí wọ́n kọ sí mi tèmi náà kọ sí wọn lágbàá máa wà ẹgbẹ́ bó ti jẹ́ èmi ò mọ̀ wọ́n lẹ́yìn pé nígbà tí wọ́n primary school àrò pé àbíjẹ́ ni professor ìgbà tí mi ò wá mọ̀ wọ́n ìgbà tí lóko ìdílé yẹn ń lọ lọ́fà ni ó ṣe ìmáàmù ó ṣe mọ́sálásí wọ́n wá ní ká lọ bá bàbá wọ̀dá mi tó kó bá mi lẹ́yìn ní obìnrin lórí ìdí àmì èjì àtàkàjọ́ máa jùlọ sáà rẹ̀ ó bí ọmọ ọkùnrin àkàjọ́ ọmọ obìnrin ibi sọmọ ọba wọ́n wà mú mi lọ́wọ́ wọ́n wá ní ká lọ bá bàbá sọ̀rọ̀ mo wá ní báwo ló ṣe ń kà mí ẹ̀ ṣe pé ọ̀rẹ́ yín àkàjá ọlákàjẹ́ ó ti yọ bọ́rọ̀ ìwọ̀n náà lọ́wọ́ lọ báyìí àápàdé pòfẹ́sọ̀ èmi àti pòfẹ́sọ̀ tó yẹ ká lọ wọ̀n wá bàbá Ọlátíwọ́ màmá Adébíyì jọ́sìn orí oníṣe jọ́sìn Adébìtẹ́ àwọn tí wọ́n rántí nìyẹn abalọ̀ bá bàbá ó tà ń gbàdúrà ọlọ́run jẹ́ kí gbogbo bí olóògbé ìdè kú mọ́dé bí wọ́n bí ń bá bàbá sọ̀rọ̀ àwọn àgbàlagbà méjì wọ́n yíra wọn ó sáwọn bàbá àtàkó pé pòfẹ́sọ̀ títí wọ́n náà di há sódùkú ọjọ́ ọ̀nà máa ń sáàjú àkàtẹ́ máa ń tẹ́ ní òmùkú ọ̀nà bá dí bàtí wọ́n yíra wọn tí wọ́n rí àwọn yímọ́ alájẹ́ láti wọ́ àwọn wà lóòótọ́ báyìí àwọn wà ní rọ a máa ní báyọ̀ wọ́n lọ̀rọ̀ wá kàn báyọ̀ àrí olóyèdè wọ́n àwò bàbá bí ìmọ̀ ìtọ́lọ̀ yẹ ti wá mo ní bàbá mo ní kò sí mi lóyẹ kí máa sọ̀rọ̀ sí yín o èmi sí pòfẹ́sọ̀ tí lẹ́bàá ń jẹ́ pòfẹ́sọ̀ mo ní ẹ jẹ́ kíjà ìparí o ẹ má jẹ́ pé ikú yín ní wàá sọ pé ó mú àlàáfíà wọ Ọ̀fà bàbá ní ìjẹ́ ń gbọ̀n mi bàbá ní ìjẹ́ ń gbọ̀n mi mo ní mo dáràn mo ti kọ́ stress bàbá bá dìde bàbá ti dìde àwọn alájọ́ láti wọ́n pé báyọ̀ káàrí mọ́ yẹ ọmọ náà lẹ́yìn rántí náà bàbá ìbá kú mo dáràn bàbá ò jáde inú tọ́lẹ̀tò bàbá wa pẹ́ pàdé bàbá wa jáde wọ́n láàgùn wọ́n wá sọ̀rọ̀ tútù wọ́n wá ṣàdúrà fún mi àwa kú bẹ́ẹ̀ èmi ò bá wọn dá sí mọ́ wọ́n lọ bá bọ̀dá lórí ẹ tì mí sí náà ni ká ló mọ̀kùnrin mi lọ́yọ̀ọ́ wọ́n ní wọn mọ̀kùnrin lọ́yọ̀ọ́ pé òkòlò ẹ̀sìn ọba ní wọn pa àmọ́jọ́ tó túnmọ̀ kò lọ́jọ́ tó sọná sílé ẹ wá tì mí kó sọná sílé ẹ kú lẹ́yìn mi ẹ sọ pé tókòlò lọ́fà kò bá ní gbogbo wọ́n náà tó ṣe pé màá lọ rí bàbá òṣèlú èdè ó tún ṣe síbẹ̀ lọ rí wọn ò bínú mọ́dà àwọn ìlú bínú sí mi
mo bá dìbò mo bá wọlé mo sì wọlé bàbá ní ẹ máa wọlé o mo ní mo dáná bàbá ń lo ẹ fún mi ẹ máa wọlé o mo ní mo kẹ́ran èmi ni ẹ mo ní báyọ̀ ni wọ́n ní ẹ mo mọ̀ ọ́ jókòó mo ní kò gbé lónìí ọba ní kan bá mi wá wọ́n sì mí lálejò bí ìpín wọ́n ti mọ̀ pé wọ́n bọ́ wọ́n ti mọ̀ ní jẹ wọ́n fi ta adìẹ àti ìwé méjì èmi jáde àmọ́ mọ́ jẹ ìwé ẹ má ti pàdé ẹ léwò ní ẹ má tẹ̀lé ìwé dáàdì ní ọmọ ẹ gbádùn kí ṣe ìwé adìẹ ní ẹ má tẹ̀lé ìwé dáàdì ní o bí wọ́n ṣe mú ìwé yẹn tó rí sẹ́nu báyìí ó dàbí pépà lẹ́nu mi torí pé ọkàn mi ò palẹ̀ bàbá ṣe ṣe sí mi ẹ má tó lọ tó bá bọ̀ ẹ pẹ̀lẹ́ o ẹ kú ìjókòó ọlọ́run wá ṣe ọkùnrin kankan wọlé ni kò mọ̀ mí pálátọ̀nà tó jìn èmi mọ̀ nígbà tó jẹ́ BBC wọn ìmúná jẹ́ BBC ńlọrin ó wá sí Ìlọrin wọn níbi assistant vice chancellor wá ní kó wá bá mi kí n là lọ́wọ́ ìṣòro èdè ń gbà yẹn kò mọ̀ mí ó sì ṣe kó má dàbí mọ̀ tó ní pé irúgbọ̀n mi ọ̀lẹ́tẹ̀ láàfáà kò sí gbẹ́ngbà tó jẹ́ BBC bí àti òfin dàbí mọ̀ yẹn ọba wọlé bàbá ní ẹ pẹ̀lẹ́ o má sọ pé ẹ pẹ̀lẹ́ o àti mi wá dùn pé tọ ó dàbí pé èmi nìkan kí bàbá ń lọ ẹ fún ẹ pẹ̀lẹ́ o ẹ káàbọ̀ olẹ tí wà o ìyẹn bá sọ mi ò bàbá ní mi ò rìn mọ̀ yín ó ní ẹ lè mà mí àwọn tẹ́ ẹ kọ́ tọ́tún kọ́ àwọn kan àwọn ní akọ́ mi geology tó náà kí wàá lọ wá ṣe ó lóun wá fún pẹlẹsìn yín nítorí pé òun fẹ́ jẹ BC àmọ́ bí tó ti fẹ́ jẹ yìí ọ̀gá ìfẹ́ mírí ó ní àwọn lára ìgbà yẹn wọ́n ní tó ti fẹ́ jẹ yìí kò láìpẹ́ tó orí jẹ kò tẹ̀ láìpẹ́ pé wọ́n ka méjì mẹ́ta wọn ká àbáwá ní sọ níyàláyé mo ń fi tí kọ́ sọ níyàláyé oníyàwó ti kú bàbá ló mọ̀ ṣe ó mọ̀ ṣe bàbá wá ṣàdúrà ó ní wá lọ wẹ́nìkan bí ìyá rẹ kọmọ bí ìyá rẹ kó wá sí dáadáa sí lágbára ọlọ́run ọ̀jẹ̀ ó tó ń jẹ vice chancellor ẹ̀kejì ní ẹ̀kẹta bọ̀dá mi náà lóbi olóòdé oníkẹjá lọ rí bàbá mú kí ni adúgbò lọ rí bàbá fún ẹ̀ká já lọ àbádébẹ̀ ẹ̀káàbọ̀ náà ni ó bá yá wọ́n ní ká wá jẹun olóòbí múlẹ̀bí èmi ti jẹun kálọ̀ bàbá wà ní kó jẹun ní jẹun àbádébẹ̀ àbámọ̀mọ̀ àbábàbà làbá rí ọmọ yẹn àkàndá ọmọ ni mo ní Prof kílélé fọ́ wọ́n sẹ́mi rẹ̀ kaná bàbá ní màbọ̀ bàbá tó gbé jókòó lórí àga tọ́ kìdìbí ọmọ yẹn wà lẹ́ni o ọlọ́ọ̀bá yóò fún ìtọ́jú àwọn òmókò ẹ̀ àmọ́ àkàndá pátápátá ni ebi ò tí ẹ̀fẹ́ kí n bá nínú kọ́ńtẹ́sì àtọ́ bàbá mo sẹ́gbẹ̀ẹ́ máa jẹun kò tí ẹ lè sọ̀rọ̀ ẹ̀kejì kò di mẹ́ta báyìí ẹ̀kẹrin nígbà tó kéré màá sọ nígbà tó ń dá yunifásitì ọ̀bọ̀ pàtílẹ̀ àbọ̀dá méjì náà fàmí wọ̀ náà ni gbàtí wọ́n fàmí wọ̀ tán wọ́n yọ ṣọ́ọ̀kì lẹ́tẹ̀ mi ò rí wọn mọ́ oníkọ̀ọ́dá oníwèkò fọ́sọ̀kọ̀ tó jẹ́ làṣìṣì àwọn pọ́ọ̀fù mọ̀ dáadáa àti máa gbó kọ̀ rẹ̀ ó jẹ́ bí sí ní yóò ó jẹ́ ní crescent ń bá bá pàdé àwọn òwà mọ́ àbájọ ń ṣe àbájíjẹ́ lọ bàbá ìbá ní pé ṣe bí Ọ̀fà ní àsákìkì ní ṣe ó kọ̀rọ̀ òyíwálé àsákìkì ní ṣe ó sọ́mì tuntun gba láńsẹ̀sì fún ẹ láti bẹ̀rẹ̀ ṣe bí ìlú gbogbo sọ yáwó ní mo níbẹ̀ ni òun sì fẹ́ mọ bàbá òun wọ́n ní bàbá tí mi fẹ́ mọ̀ ìwọ̀n náà fẹ́ mọ̀ bàbá kan àti lọ́ọ̀lọ́ òfin fi hàn ó bá pè bàbá mo ṣe wà ní sàwọn náà wà ní mo ní afẹ́ wá rí ní láti Ọ̀fà ìgbàsẹ̀ tó ń dákùtò lọ máa mú ọ̀pẹ́ nìyẹn dọ́dọ̀ mi ò báyọ̀ mo fi ọlọ́ọ̀bẹ máa mú ọ̀pẹ́ nìyẹn dọ́dọ̀ mi ò mo ní mo gbọ́ òun tí ẹ jáde ń sè olódà àṣà wọn àgbọ̀ kan tí mo sọ lásìkò wa bíbí pé ṣé bàbá ti ní kàn máa bọ̀ mo ní bẹ́ẹ̀ ni bá a ṣe fẹ́ bírèkì bẹ́ẹ̀ tàjẹ́ ẹ̀sẹ̀ mo bá gbélé bàbá mo pa àwọn tí mo mọ̀ ń bẹ̀ tí bàbá wọn lọ́lọ́ bá wọn lé bá a ṣe gbéra níbẹ̀ rẹ̀ bá a ṣe wọlé báyìí bàbá ní báyọ̀ torí Ọlọ́run mo ní mi ò fẹ́ rọ́bẹ̀ nìyí àwọn afẹ́bá fèsì ọ̀gbẹ̀rẹ̀ náà wọ́n nígbà tó wá sọ University of Ọ̀fà tí
ṣé ká máa bá ọ dáwó ni àbí tó bá ti jákujàku ká máa wò ó ràn. Ẹ rí pé ìfẹ́ ìlú ló ń bàbá sọ̀rọ̀. Tó mo fẹ́ fàyọ gbogbo ọ̀rọ̀ tí mo sọ yìí ni pé bàbá ní ìfẹ́ ìlú púpọ̀. Ìfẹ́ tó ní náà ó ní gbogbo interaction táwọn èèyàn ní pẹ̀lú wọn kò tí wọ́n ń ṣe tí ò yá wọn mí tó yá wọn mí ìfẹ́ yẹn ni. Mo mú ìwé kan wá sí bí ìbọ̀sẹ̀ ìrántí mo lọ́wọ́ tó mi lójú bàbá kọ. Ẹ̀gbọ́n mi kéjì làwọn àrẹ kó rìvíw rẹ̀ wọn àti ilé wọn lọ sí Amẹ́ríkà wọn wá lébèdọ̀ báyọ̀ làwọn kan náà wọn àkọ́mọ̀ màkó màkó àwọn náà fẹ́ gán rìvíw ẹ̀ wọn wá lébèdọ̀ ní mo ní gbogbo èmi tó tún wá dé ọ̀rọ̀ tí ń sọ tẹ̀ ní tí ò ní bọ́ sákò dùnú wá ibi ìwé yẹn tẹ́ bá ka ìwé yẹn ẹ mọ̀ pé bàbá àkàndé èèyàn ni wọ́n kí n tó lè ka ìwé yẹn tán wọ́n á wò pé ètò jẹ́ professor of language lọ́dẹ̀ fọ́rùn bàbá yìí káìwọ̀n bàbá ní bàbá fi kọ́ wọ́n á sọ fún bàbá pé ó má dùn mí tẹ́ máa fi ọ̀rọ̀ yìí lọ mí tẹ́ bá fi lọ mí ìwé mẹ́rin àbí márùn-ún lẹ́ẹ̀kọ́ nínú ìwé kan àwọn ni kí n ṣàlàyé mo nínú ìwé yìí ìtàn Àbújá ó wà bẹ́ẹ̀ bá Àbújá sí dé Àbújá ẹ̀ fàyọ̀ ìtàn àfihàn Ọ̀fà ìtàn àfihàn lágbàdo àbájá wọn kékeré tó jà lóko ó wà bẹ́ẹ̀ bí ẹ̀kọ́ ṣe dàgbà ní ilẹ̀ Yorùbá ó wà bẹ́ẹ̀ ìtàn Ọ̀fà wà bẹ́ẹ̀ wọ́n á sọ̀rọ̀ ìlú bàbá pé ṣẹ́ mọ̀ wípé tẹ́ ẹ bá kọ mẹ́rin yẹn àbí márùn-ún yẹn ẹ lè gba Nobel àbájá ló fi jẹ́ mo ní ẹnìkan wà tó gba Nobel prize tó yẹ pé irú ìfẹ́sẹ̀ ìkọ́ ló kọ́ ó tún wá jẹ́ geologist má dáa pẹ̀ fún wọn àwọn lè tó ẹni Swedish geologist tó gba Nobel prize tẹ́ bá wá rí ìwé yẹn tí yàrá wá kà á mọ̀ dá èèyàn lè gbérù nǹkan báyìí sí orí kó má sọ kalẹ̀ àwa àdúgbò fọlọ́ pé àwa tá àwọn ayé àbásílẹ̀ ni àwa ni ẹ̀yìn bàbá lẹ́yìn ọlọ́run wà ní bẹ́yìn wọn jẹ́ bàbá wà ní òótọ́ báyìí bàbá wà nírọ̀ alájọ láti wọ́n wọn náà wà lóòótọ́ fún wà nírọ̀ jọ́sùn sájẹ́bìtẹ́ kọ́ wọn náà wà ní òótọ́ àwa wà nírọ̀ àwọn mẹ́fà lọ́jọ́ yẹn àwọn mẹ́ta bóyá ìdè báyìí àti oṣù tó lóríṣe àti màmá Adébíyì ọlọ́run fún olùkẹ́ wọn ọlọ́run nígbà tí wọ́n jẹ́ ẹ̀sìn ìwòdúpẹ́ ẹ̀ka àbọ̀ tó ń lò yìí. Wọ́n tí wọ́n ti gbé bàbá gbé ìwé títí wọ́n ti gbé sórí fún sọ́kà yìí. Lẹ́kí wọ́n ti lè gbé tó wà lápá ọ̀pá wọn. Mo kà change ẹ̀lẹ́ká rẹ̀ kẹ́. Ọdẹ àjọṣe ti lọ wọn kọjá. Àwọn ìgbésọ̀ ní ìrọ̀lẹ́ nígbà pé mo rí sí ọ̀dọ́. Bèrè ló bá jẹ́. Ọdún ìfẹ́ àdúrà náà ṣe bí ṣe. Ìtàkùn pé wọ́n ń sọ nígbà tí wọ́n Mẹ́tì ló sábà jẹ́ kí n bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló sọ olóhùn lẹ́nu bàbá ní kò sọ bẹ́ẹ̀. Àwọn sọ bẹ́ẹ̀. mo ti fẹ́ kó ní ilé ayé mi. Bí àwọn pẹ́lú táwọn wà ní sẹ́rí ìtàbáṣẹ̀ dáàmù, a máa kọ̀m̀pẹ́ lóòtù. Báwo lọ sí bọ́jẹ́ sọ́pàá ń sàyè, fẹ́ṣẹ̀ yìí sọ́pàá. Wọ́n lè fi ìṣúná nínú ìlàjẹ́lẹ̀. Àwọn tí wọ́n lọ́wọ́ pé mo ti di pọ̀fẹ́sọ̀ rẹ̀. Wọ́n sì fi sọ òṣọ̀. Ara yóò sọ báwọn. Àdúgbẹ́ ẹni tí wọ́n tó lè pè máa gbẹ̀ ní sọ. Bí ọdún ní dárúkọ pọ̀fẹ́sà kankan nítorí òní pátá ẹ̀jọ́ ń ṣe. Àmọ́ àwọn tó wá jẹ́ àlejò láàrin wa, á dúpẹ́ lọ́wọ́ àtúwọ́. Mo dúpẹ́ lọ́wọ́ aláàjì ẹ̀rọ àti àpòyẹ̀wọ̀, wọ́n wà ní ìdápẹ́ nípa pàtẹ́ fún. Aláàjì ẹ̀rọ àti àpòyẹ̀wọ̀, wọ́n wà lára ẹgbẹ́ fámẹ́sì nígbà wọn ṣálẹ̀. Ara nǹkan tí àyẹ̀fẹ́ gbàgbé bàbá náà ní àwọn ni wọ́n dá ẹgbẹ́ fámẹ́sì sílẹ̀. Aláàjì Bashir, àwọn náà wọ́n fi retired immigration officer ni wọ́n ẹgbẹ́. Dr. Abdul Rashid Adedeji, oníwọ̀n lẹ́ẹ̀kan náà wọ́n fi ID ní pátá
àti nígbà yìí máa pe Professor Suleiman Adéyẹmí, àwọn ní alága ìdókò ti òní, àwọn náà ní ọ̀rọ̀ tí wọ́n bá wá sọ. Ẹ dábàá jẹ́ ká pàtó ọ̀rọ̀ tó ṣe tó máa ń ṣe. Well, the chairman of Professor for guest today, that he right. The representative of the Oyawoye today, that is new link. Send it. Professors here and other guests, distinguished here. Actually, before I even go further, I would like to stand up for 1 minute silence in memory of Professor Oyawoye. May his soul rest in peace. What today is of our professors that have assembled is of our professors that have assembled, and we are very proud of you because it's the first of its kind. You started it, and others have copied it since then. I think you should be very proud of yourself. Well, I have to take permission. I didn't know that the chairman of our professor forum is as articulate in English as is articulate in Yoruba. And so you have to pardon me if I will not be able to speak Yoruba in speaking. But I think the message that is important today is the one that we can convey. Honestly, the topic is very timely. Timely in the sense that one is the first annual lecture in honor of the first professor of biology, the icon for Offa and Nigeria in general. There is nothing as befitting as having this lecture in honor of Prof. Oyawoye. Because Oyawoye is everything for everybody. In fact, if all of us here had to start, relating our relationship with Prof. Oyawoye, I don't think we'll leave here till tomorrow. He has touched on everybody's life positively, and Prof. Oyawoye is such I don't know how to describe it. He can be as high as he can be as low. So he relates to everybody in the whole spectrum of humanities. But one thing is, he was a very humble person who listens to the high and the low. And that is why we all revere him. So there is nothing we can do that is enough to really give him the due honor that he has. He's now with the bosom, he's now with the Lord, and I believe that Allah will reward him abundantly. Now, I said this topic is very timely. Timely in the sense that we are now in the 21st century. And the topic is that we should look at the past
and look at the future. And of course, the person that's giving a lecture, honestly, is the right person to tell us about the past in Offa. And now the audience is the right audience, because we now have erudite scholars here that cannot take up from where he's leaving off on how Offa should move forward in the next future. And therefore, it is a very timely, and then the lecturer is the right person because he is the encyclopedia of Offa history. And therefore, he is going to give us everything we want to know about the past in Offa. Because once you know your past, you'll be able to chart your future better. And of course, the people that will guide us in the next generation are the erudite scholars here. Because what we did in the past might not work in the future. But people are here to really take away from here, what we need to do in the future, that to make Offa always be in front. Because in the past, Offa was always in the front. We were all known all over the world. At least in Nigeria. And perhaps in the world too, because in terms of self-help, you can't beat Offa. So really, what we want to do today now is to lay the foundation, for Offa future. And I'm very sure that after the lecture, all the evidence scholars will sit down and now see how to map the future for Offa and will be guide for all of us. So really, I don't want to give my own lecture, but I want to believe that. And I want you to note it down, that we are now in the IT world. We are now in the IT world, the AI world. And therefore, what we want to do, to be able to be in front, must be rooted in the IT world and the artificial intelligence world. And I'm sure that people are here, whether in education, whether in health, whether in social, sciences, whether in politics, and whether in science, I think we can all sit down and see how Offa can benefit from the next generation of knowledge, and that is the IT world and the artificial intelligence. So I'm very happy. It's a very topical issue, very ideal, very timely, and I'm sure that our lecture today will really give us a better foundation. And particularly, I want to say that some of our boys, our young men, have really started to do something. The one innovation hub. I think that's in the right direction. And I think I want the scholars here, to really take on and then, be part of them, or at least guide them on the best way forward. So, without much ado, it's my honor to really call on the lecturer today to give us, his lecture, which will be full of information for us to learn from. I don't think I want to say what to say, but I can assure you that people will enjoy the lecture. Thank you very much. Aqui, na palavra de
ẹni tó wọ̀ ní mú àkókò àwọn ọjà ẹ̀rọ fà. Okay, that let me draw. Láti You ìtàwọn can say it in Yoruba. No, àwọn tó bá mú ọ̀pọ̀ tí ó ṣẹlẹ̀ ìdálé àti ẹ̀yìn náà. Ẹlẹ́kùnrin àdúrà ọ̀ṣẹ́ ìtàlẹ́ sí ìgbà ìṣẹ́lá ìgbésí ìyàwó ìrìnà ìgbẹ́. Wọ́n ní kí àwọn ìlú àti mẹ́fà wọ́n tó wá sọ́kò ní káfíìnì ìwọ̀n ní káfíìnì ìṣẹ́lá. Ẹ̀yìn tí màá bọ́ fún ìdí ọkọ̀ àti ìfowópamọ́ sí. Wọ́n á lọ fọ́ṣọ̀ àti ẹ̀rọ ìgbé òṣùpá ẹ̀rọ àti sọ̀rọ̀. Ẹlẹ́sìn ìgbà tó ní pé òṣùpá ẹ̀rọ wá sí àwọn ọmọ sí àìsàn. Àwọn òṣèlú tó lẹ́yìn ìfọ̀ àjọ̀dọ́sì. Ìjọba ìsọ̀kalẹ̀ lọ́wọ́ ìwọ̀n. Ojú tí bàbá ti rí táyà ìlànà ìwé ìgbésí tó ẹni tí yóò wọ́n sí ẹ̀sìn ní ẹ̀mọ́ tó kí ẹ̀sìn ní ẹ̀sìn tó wọ́n ṣẹ̀tọ́ generation to one, generation to one. From the time of please, a word of applause. To be told that for Musa to be in that order. To be the video, it is not enough of the video. No, Mrs. Lawa. Yahoo. Okay, order. Professor Mrs. Lawa, welcome our secretary. Professor Mrs. Lawa. Ẹjọ́ ẹmọ Mama, Prof, ẹgbà báyìí. Àbí ó yá báyìí. Ẹgbàdá. Ìyàwó Professor Mrs. Lawa. Ẹ jẹ́ ká máa bá ètò yìí bọ̀. Àwọn ìgbésẹ̀ wọ́n rí fún àwọn fún pé ọ̀rẹ́ encyclopedia history of Offa nítorí láti bá tí wọ́n ti tẹ́lẹ̀ university lọ pé wọ́n ṣe nítorí ìlú Offa náà lọ. Àwọn tí náà sì náà máa ń rí lò ní gbogbo àti tó wá tó tó bá ṣe bàbá wa jí ìfàkúnlẹ̀ láti náà làwọn ti síwájú. Àwọn náà ni ó kọ́ sí láti bá ṣe ìdánilẹ́kọ̀ọ́ lọ́wọ́. Algo mais do que o